kò dẹ̀ sọ́wọ́ náà tó dọ̀ṣẹ́. Olórí ogun ti dé. Olórí ogun ti dé. Bọ́ọ̀lù ti dé. Nítorí ọlá olórí ogun. Olórí ogun. Òní ló gbé tó bẹ̀. Olórí ogun. Olówó ọdún Adékọ́lá. Olórí ogun. Olówó padà gbọ́dọ̀gbọ́dọ̀. Olórí ogun. Ẹni ọlá àtàwọn bọ́dún bọ́dún ló gbóni lọ́wọ́ ẹ̀. Adé olórí ogun. Olórí ogun yé. Olórí ogun. Olórí ogun wo ti gòkè gógó. Olúwa ló dé ọba. Ọdún Adéwì Adékọ́lá padà ní ẹni. Ọdún etí gòkè gógó. Olúwa ló dé ọba. Bóyá torí èkó ló ní sùn síwájú nígbè yé ẹni tí èkókò lè bá. Ọ̀rọ̀ náà lálẹ́ ìpàdé ìyàwó rẹ̀. Èkó ṣe ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ ní ẹ̀sùn. Ọ̀rọ̀ náà ló ta ẹgbẹ́ tí ìlú ọba fọ́ ọjà o. Ọba kìtìkìtì bó ṣe máa ṣe nìyẹn. Èèyàn náìsì kò wá sọ́wọ́ náà tó dá. Torí èèyàn náà gbé mi débẹ̀ ló di mistake. Ṣé ìjà tó bá ìfọ̀kànlọ́kọ̀ ló lè kọ́ lórí ìbílẹ̀? Ibi tí ìlú sẹ́lẹ̀ tọ́lú ní ìyájú lóko lórí mistake o. Lórí mistake o. Bọ́lá ọ̀pọ̀ ènìyàn ló ti mọ̀ ẹ̀rọ ọlọ́run. Ọ̀pọ̀ òjò ló fi rọ̀ sílẹ̀ ní gbogbo Áfíríkà. Ayé mi ló jẹ́ bá wọn tọ̀. Ènìyàn ẹni bí ẹni àjírí àjíkò. Akíndánidá wá rọ̀. Lọ́bí wọn ní bí sọ. Torí ayé kò dá. Ayé lówó ojú ló jẹ́ pé alága lóde. I don't know why God ó ṣègbè. I don't know why you feel so bad in the school. Oyin ní kẹsàn-án máa ń lọ. Oyin ní kẹsàn-án máa ń lọ. Ìwádìí ìyá ó bá lọ. Ìwádìí ìyá ẹni bọ̀. Ṣé àṣà àdáyé? Àjọyọ̀dé, ìgbẹ́ta ìtúwé, lẹ́mi Adébáyọ̀, lórí ìṣègùn, gbogbo ọ̀fẹ́rẹ́, gbogbo ọ̀fẹ́rẹ́, lórí ìjọba, lórí ìṣègùn, tí mo ṣe ní ìṣègùn, tí mo kò tí mi jẹ́ ní ìdébẹ̀, oníjẹ́ tó máa bú ẹ̀, jẹ́ tó máa bú ẹ̀. Ọdún wa tó bá láàyè, olóyè ojú, ó lè wà ló ti dé, lẹ́mi Adébáyọ̀. Orí àgbà léwà, orí àgbà ló lówó ẹ̀, tó lówó owó ọ̀nà ọ̀gbọ̀gbọ̀gbọ̀gbọ̀. Gbogbo àsìkò àti òbí ìgbà yìí. Orí Adébáyọ̀, Adọ́dúró, Adọ́rẹ́ fún orí ìlú ìpalẹ̀. Àlàkà ọ̀pọ̀jẹ́ pé orí ìlú ìpalẹ̀ yóò lórí ọ̀tá. Sórí ọ̀la, àgbàrá ọ̀gbẹ̀dẹ̀ sí i, kò sáré bá dàgbò sí ọ. Àlàkà ọ̀gbẹ̀dẹ̀ sí ọ. Ọ̀gá wa, àmọ́bí àmọ́dé, ọ̀gá wa, àfúnmẹ́. Abúlé ló fẹ́ báwo ni ọ̀rọ̀ tó kára pẹ̀lú. Ẹ̀yà bí nínú ẹ̀yà Adébáyọ̀ kí ló wọ́n nínú ọmọ lọ́gbọ́n bá. Ọmọ lọ́gbọ́n sí àbínú ọmọ lọ́gbọ́n. Àbínú ọmọ lọ́gbọ́n. Àbínú ọmọ lọ́gbọ́n. Ṣé mo ń bá ní ọmọ lọ́gbọ́n? Ó nínú ọmọ lọ́gbọ́n. Àbínú ọmọ lọ́gbọ́n. Àbínú ọmọ lọ́gbọ́n. Ọmọ lọ́gbọ́n. Àbínú ọmọ lọ́gbọ́n. Ọdún Adékọ́lá táwọn ọ̀dọ́ táwọn ọ̀dọ́ wípé sọ fún gbogbo mi sí wọn nílẹ̀ ẹ̀dùn. Lórí àgbà súnmọ́ mi sí mi, láyé padà ní ìjọba. Ìjọba ṣe bí ọ̀la ní ilé kan òwe ṣe. Ọdún àná àtúnúbọ̀ ló àdúgbò bẹ̀rẹ̀ ṣe. Ẹ̀sọ́ kárí òye, ẹ̀sọ́ kárí òye, ẹni lẹ́rìí fún gbogbo ìwé. Mo ní ọdún ọ̀dọ́ máa dábàá sílẹ̀ náà. Yé lọ́sì. Ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ bá bùdó. Orí àgbà sí owó bí tí mo ti bẹ̀rẹ̀, owó bí tí mo dé, owó bí tí mo ti bẹ̀rẹ̀, fún ìwà Adémọ́lá, ọkọ̀ lára Canada, ọba Adéyíká, bàbá mi ọlá mi gẹ̀ẹ́sì, owó bí tí mo ti bẹ̀rẹ̀, owó bí tí mo dé, lórí gbogbo ògo ló yẹ. Ògo Áfíríkà, ọmọ rírì, òwe lọ́jọ́ lórí. Ọdún ọdún fún ọjọ́ lórí náà. Lẹ́yìn adé ìbáyọ̀ ní oṣù oṣù bàbá rẹ̀. Fún ìwà ní sọ́wọ́ tó máa ń lóye báyìí. Olórí èrò ti lé. Olórí èrò ti lé. Bọ́ọ̀lù ti lé.
Fẹ́mi Adébáyọ̀ olórí ogun. Olórí ogun. Àfihàn olórí ogun. Olórí ogun. Ẹnu náà gbé mi sókè ní ọ̀ṣunjọ́. Olórí ogun. Olórí ogun. Olórí ogun yóò wá. Olórí ogun. Olórí ogun. Olórí ogun sọ bẹ́ẹ̀ kábíyèsí ọlọ́run ayọ̀. Ẹni tó bá ọkùnrin kan kábíyèsí ọlọ́run ayọ̀. Ẹtí bẹ́ẹ̀ yọ̀run mọ̀lẹ́. Yóò má jẹ sí ẹ tó dùn. Mo káwọ́ sókè pariwo ọjọ́. Ìjọba ìrẹ̀lẹ̀ òun ká fi ọ̀run. Ìwé sọ̀rọ̀. Àyàwó bẹ́ẹ̀ ní ìdọ̀rù. Ìsọ̀rọ̀ ìjọba sẹ́. Àbẹ̀rí ní ìdọ̀rù. Kọ́mọ̀ sẹ́. Àyàwó bẹ́ẹ̀ ní ìdọ̀rù. Adéláwọ̀ sọ̀rọ̀ ìjọba sẹ́. Olórí tí mo lé kọ́kú. Adébáyọ̀ jẹ́ kí máa gbọ́ ayé ẹ mọ́nà bọ̀bọ̀ yẹn o. Ara wa ni ẹni. Ó ṣe àjàkálẹ̀ ayé ẹ mọ́nà ọdún alẹ́ mi. Ara wa ni bọ̀bọ̀ yẹn. Kò sí fún wa láyé bí ẹ sí ẹjọ́ olórí ogun. Ìjàmbá olórí ogun. Olórí ogun. Ọdún tó lóko tó ń gbé torí ẹ̀fún adébọ́lá débi débẹ̀ ènìyàn torí ọlọ́run ọba. Wọ́n ní èsì ìjà wọn, wọ́n ní kò lè ṣe wọ́n ní kò sáré lọ, wọ́n ní kò ní lè dé. Ọjọ́ tó ń sọ̀rọ̀ ẹ̀mí, wọ́n ti sọ pé kò sáré lọ, wọ́n ní kò ní lè dé. Ọjọ́ tó ń sọ̀rọ̀ ẹ̀mí. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV was Swoby.